ṣe èèyàn kẹjà sọ o. Alábìkẹ́ ṣe èèyàn kẹjà sọ o. Ọmọwùmí ṣe èèyàn kẹjà sọ o. Ọmọwùmí ṣe èèyàn kẹjà sọ o. Onínúure ìwà tó tútù lábìkẹ́ ṣe èèyàn kẹjà sọ o. Àbíkẹ́ dé o káyà tó Ọmọwùmí o. Àbíkẹ́ dákun máa dá gọ́jọ̀gọ́jọ̀ òní ní sọ́jọ́bí rẹ̀ gangan kò rí jẹ́ òpẹ́ láyé. Àbíkẹ́ o Ọmọwùmí dákun máa gbóhùn ẹnu mi o. Àbíkẹ́ dákun máa gbọ́ wìnrìnwìnrì. Dákun mo fẹ́ mọ́ gbọ́ mi di ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. Àyìnkẹ́ ní pèrí rẹ̀ ó porí rẹ̀ sówó. Èèmù ó porí rẹ̀ sọ́la o. Orí gangan wọ́n porí rẹ̀ sáìkú ti ṣe bálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Òní ní sọ́jọ́bí rẹ̀ gangan kò rí jẹ́ òpẹ́ láyé. Ẹ̀rọ àwọn bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Rẹwà lóbìnrin ni ó tún wá fi gbogbo ọjọ́ dára bí egbin. Ọmọwùmí tọkùnrin kó lọ́nà tó ní gbélé yóò jáyẹlé àti ìjálè ẹni. Àbíkẹ́ dé o. Akewi àgbáyé fan group home and abroad ní kí ọ dáadáa. Akewi àgbáyé fan group home and abroad ní kí ọ dáadáa. Wọ́n lọ ti sọdún èyí wá tún ṣe tẹ̀mí sí ni. Wọ́n bá ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún re ló mọ báwọn ṣe. Ìlọ́wádìí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Òṣogbo ní tẹ̀lé o. Orí Òṣogbo oriki ló pélé àwọn bàbá rẹ̀ gangan. Lọ́wádìí bàbá rẹ̀ gangan. Òṣogbo oriki o. Òṣogbo oriki asálà òbí o. Òṣogbo oriki nílé yín. Adésolú ní ẹlẹ́yẹlé àrò. Orí àrẹ pátá rẹ̀ ó pátá. Orí bí àrẹ mi bá pẹ̀ta mo pẹ́ má ṣe gbà á lọ́wọ́ mi. Irú ni wọ́n jẹ sùn lóṣogbo. Àkàrà ni wọ́n jẹ sùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àkàrà ni wọ́n jẹ sùn níjẹ̀ṣà. Orí iyán ni wọ́n jẹ lẹ́kìtì kété. Ẹ̀sùrú bàbá sùúrù àbàtà. Níjẹ́ tí ń bá lọ rèé kí bàbá yín sílé lóṣogbo òròkí o. Ọ̀rọ̀ ń bẹ lóṣogbo bàbá ẹ̀yìn lóṣogbo fi ń wù ní lọ. Ọ̀ṣun ń bẹ lóṣogbo bàbá ẹ̀yìn lóṣogbo fi ń wù ní lọ. Àtàrúgbó tí mò ń jẹ sí, tàrúgbó tí mò ń jẹ sí. Ájọ́sílẹ̀ rẹ̀ lóṣogbo ni. Òṣogbo òròkí o. Sálà òbí Ládésolú ní ẹlẹ́yẹlé àrò. Ẹ̀jẹ̀ ń fọ́yà ẹ̀dẹ́pọ̀ ẹ̀jẹ̀ ń fọ́lóbì lọ́jà. Bá wá jẹ́ ń fọ́lóbì lọ́jà ẹ̀dẹ́pọ̀ ẹ̀jẹ̀ ń fẹ́lẹ́mọ̀nà lọ́jà bàbẹ̀ ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wá jẹ́ ń fẹ́lẹ́mọ̀nà lọ́jà bàbẹ̀ ẹ̀yìn. ẹ̀dẹ́pọ̀ ẹ̀jẹ̀ ń fọ́ṣun. Rédíò ọ̀sùn lọ́rẹ̀ é dúró sí o. Ẹ̀yìn àtùpà mẹ́rìnlélógún tó tàn káàkiri gbogbo Òṣogbo. Òṣogbo òròkí o. Sálà ọmọ onílẹ̀ òbí Ládésolú ní ẹlẹ́yẹlé àrò. Orí Ọmọwùmí Ọ̀ṣun níyó. Ẹni lóró kí sí gbẹ̀jà lọ́sọ̀rọ̀ tí rán ikọ̀ níṣẹ́ rere lọ́sùn fún mi òwe. Àbíkẹ́ o. Orí yẹn nínú ilé àwọn bàbá rẹ̀ gangan. Wọ́n sọdún eléyìí iná ká túbọ̀ péjú sí tẹ̀mí ìsinmi. Ìgbàlódà yóò. Sẹ́lẹ̀dùmarè ọba lásẹ̀lẹ̀dùmarè ọba. Sẹ́lẹ̀dùmarè ọba ò mọ̀mọ́ dídá àgbáyà. Gbogbo bá fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù. Gbogbo ló ní ọmọ gbò. Bí níbí kú dànù lórí rẹ̀. Tí mo ṣe lè pẹ́lẹ́ ayé tó. Àbíkẹ́ ò kó mọ́ ṣètò náà mọ́ sàré ọmọ. Rájùmọ̀jò kò wá ní dídó wọ nìkan lójú agbo. Ìbẹ́dẹ̀ túlù o. Fúláyé ọdún kan ni kó mọ̀ jẹ́ o. Wọ́n ní ìta ní nǹkan léwì látẹ̀kan. Màpá Àyìnkẹ́ Akewi lèmi jẹ́ o. Ìyẹ̀rù